Orí rẹ̀ wà burú ni. Ọmọkùnrin ọmọ ló gbà mí. Ìmọ̀ fẹ́ ń bọ̀. Wọ́n bàbá sì láṣogun kàmọ́. Bàbá ọ̀wù ẹ fògùn kalẹ̀ àwòràwò. Àwòràwò. Bẹ́ẹ̀ni. Bàbá ẹwà jòkó. Gbogbo tẹ́ ẹ bá lọ lẹ́yìn má gbẹ̀yìn débẹ̀. Ó jọ lójú. Bẹ́ẹ̀ni bàbá. Yá sánásógùn. Mo ti mọ̀ pé bàbá lè ilé. Owó tí mo gbowó di gbègbè. Continue. Dada bayi. O kari omo yi. Adigun. Ore mi. Se o sere ni abo sere. Yes! Oju were wo lo ma? Oju were wo lo ma? Je aso dani ka bi sere asa church o lo ko so to wo kiri. No. Iwo mo panic nti awura wo ni. Abi ti beta ni. So e so gbe ni mo nbe kaki gbogbo bana lataro. Orí tẹnu ó pé ṣé eléjọ awogidi lójú ẹ ẹ̀dọ́ ẹ kó gbé ṣépè awogidi tẹ́mì mọ́ ó ní bàbá aláwo bí fa ti fẹ́ kò sí tó bá dọ̀dọ̀ wọn ìṣòwò ẹ bá ga yóò di pẹ̀tẹ̀lẹ̀ wípé òun tajà ó rọjá ta tó bá dọ̀dọ̀ wọn wọn mọ̀ bu ọjà rẹ wìtìwìtì ni gbó ò fẹ́ sáré ò fẹ́ kanjú òun ọwọ́ rẹ ò tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà àwọn fẹ́ fà á. O si ni mi sawo gidi o rado jamọ lọwọ mi. Ẹ da fọ ado dake. O pe ti do jamọ. Ẹ wa yo. O le lo. Yes. Owo epo temi ko. So lo mi. Owo epo temi ja. Wo bi kikiri labẹ kini ki se mi nfa de. Ti n bayi le. Ye. O da mo ti give up.